Màámi àtiwọ́ bàbá yìí méjèèjì mo ní bá sọ̀rọ̀. Ẹ jẹ́ n kọ́kọ́ kọrin kan fún yín. Ẹ rójú olè ẹ mú ni. Ẹ rójú olè ẹ mú ni. Ọmọ yín ò gbàgbà fọ̀. Ó ń káṣọ wálé. Ẹ rójú olè ẹ mú ni. Iṣẹ́ wo lọmọ rẹ̀ ń ṣe gangan? Ọjà wo lọmọ rẹ̀ ń tà tí ń kó wá bá ọ nílé? Ọ mọ̀ wípé àgbà tí ò kẹ́hùn sọ̀rọ̀ irú wọn máa ń padà kẹtàn sáré ni. Àní kọ́ ọmọ jẹ wọn mọ̀. Àmọ́ oúnjẹ wo tó o fẹ́ jẹ lẹ́nu ọmọ òun? Oúnjẹ tó o fẹ́ jẹ tó o fẹ́ jẹ kòkòrò tó jó oúnjẹ ọmọ. Bọ́mọ rẹ bá ti ń mú nǹkan wálé máa béèrè wò. Lágbájá ń bo lọ ti rí. Tàmàdó ń bo lọ ti kó. Iṣẹ́ wo lọ ń ṣe tí mo wọ wá fún ọ? Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin òbí ń tẹ́ wà lẹ́yìn ẹ̀ náà ni wípé n tó ti jèròǹgbà yín ni pé kọ́ mọ́ ṣáà ti máa mú wá fún yín. Àní ó mọ̀ mú wá fún yín o. Àmọ́ ẹ máa mọ bí títí mú wá. Nítorí wípé àgbà tí ò kẹ́hùn sọ̀rọ̀ yóò padà kẹtàn sáré.